tún lọ́jọ́ yọ òòjọ́ náà rúràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ìtòkan ètò kan tó ń bọ̀ lọ́nà lágbo òṣèré. bẹ́ẹ̀ ni lágbo òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn ibà pàtàkì táwọn eré oníṣàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa. lágbo òṣèré ni ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀. ẹ wò ó ìgbà tuntun bá bàyẹ̀ ní ṣe bá lẹ gbọ́mi ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé. fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160 07038226160 lágbo òṣèré ẹ má miss ẹ. Good morning, good afternoon, good evening to all Malians around the globe. I have a very special announcement for you guys today. As you already know what. Ìkànnì ẹ Portable amúgbó onídúrọ́ọ̀gì lórí ìyẹn tẹ̀ ti dàrú náà. My church, by now I feel like everyone should know that Avestas International Christian Center is my church and I attend. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìtẹ́bá tí láǹfààní láti gbọ́ wa láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV lórí ètò tá a pè ní lágbo òṣèré lónìí ìwé pè ìwé rán níṣẹ́ mo fẹ́ gba 500 million lọ́wọ́ rẹ mo fẹ́ gba 1 billion lọ́wọ́ rẹ lórí ọ̀rọ̀ tani lórí ọ̀rọ̀ Mohbad náà ni o ẹ wo nǹkan tí ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré eléyìí ti gbé ẹni tó jẹ́ òṣèré tíátà ó ti gbé kọlu ẹni tó jẹ́ gbajúgbajà olórin àwa mọ̀ bí tọ́rọ̀ náà fẹ́ yọrí sí o ṣùgbọ́n gbogbo ẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad náà ni ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ ó ti fi ìtàn kan balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ wípé ìtàn yìí làwọn èèyàn kan wá gbájúmọ́ tí wọ́n ń tẹ̀lé báyìí eléyìí ló tún wá ṣe okùnfà bí olórin gbajúgbajà kan tí àwọn èèyàn ń wò gẹ́gẹ́ bí olórin ayé ṣe lọ kọrin ní ilé ìjọsìn kó tó ṣẹ́jú pé àwọn èèyàn wọ́n máa ṣe bẹ́ẹ̀ wọ́n bu ẹnu àtẹ́ lù wípé ibo ni ilé ìjọsìn wa ń dà lásìkò yìí tí àwọn ilé ìjọsìn wa ń fi ìwé pé àwọn olórin kọ́ máa bọ̀ ẹ wò ó ta ni Portable kó bá báyìí pẹ̀lú ìgbésẹ̀ tí òun náà gbé nígbà tó yọjú sí ilé ìjọsìn CCC ẹ wò ó gbogbo ẹlẹ́mọ̀ láǹfààní láti gbọ́ lénìí eléyìí tún ṣe bẹ́ẹ̀ ó lágbára o ẹ mọ̀ pé mo wá fún yín nígbà kan wípé èèyàn kan ó fẹ́ ṣe oge ó bá lọ ṣe bẹ́ẹ̀ ó bá ṣe kíni ó dẹ́yìn ara rẹ̀ lu ó fẹ́ ní èjì àpàpàǹdodo open teeth èmi ìtútù ṣẹlẹ̀ o ẹ jẹ́ ká máa mọ irú àwọn télọ̀ àbí irú aṣọ tá a máa wọ̀ lọ síbi ayẹyẹ torí a jẹ́ celebrity torí a jẹ́ gbajúgbajà òṣèré kò túmọ̀ sí pé ó yẹ ká máa wọ àwọn aṣọ kan lọ ẹ wò ẹ má jẹ́ kí n bọ́ òkú lọ lóòróró ẹ káàbọ̀ sórí ètò tí a pè ní lágbo òṣèré wo àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni èmi tí tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀ awọ ọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook gbàgede ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Instagram gbàgede ìmọ̀ _22 lórí YouTube bàbá gbàgede ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀ bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok àwọn bẹ́ẹ̀ bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí ẹ̀rọ ayélujára TikTok ó dáa ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mọ́ ọ̀lẹ̀ jẹ́ eégún tó bá ti jáde ó ti kúrò ní àìwò mọ́ àti wípé ọ̀rọ̀ kì í tóbi títí ká fi ọ̀bẹ bù ú Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí ibẹ̀ láti ń tẹ̀sọ̀ wájú ẹ̀yin tẹ́ bá ń bá wa bọ̀ lórí ètò yìí ibo la roko tì sí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti fi ìwé pé olórin ayé olórin tàkásùfè yẹn Portable ọmọ Ọlálọ́mí
ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn tí àwọn èèyàn tí ẹ̀ ń wò wípé ṣó máa yọjú síbẹ̀ àbí kò ní yọjú síbẹ̀. Ẹ má yẹ ká fọ̀rọ̀ gùn nígbẹ̀yìngbẹ̀yìn Portable yọjú sí ilé ìjọsìn yìí, kódà òun àti Pasuma ni, kódà ó tún play ní ibi tá à ń sọ yìí. Eléyìí láti fi sọ fún àwọn èèyàn wípé pẹ̀lú bí wọ́n ṣe sọ di mímọ̀ ṣáájú wípé wọ́n ti gbégi dínà àṣálẹ̀ ìyìn àti àkàrà yẹn, Portable ó padà lọ síbẹ̀. Ṣùgbọ́n eléyìí ló jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wá fi ọ̀rọ̀ yìí wé nǹkan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Ẹ rántí olórin kan tó kọrin who is your guy na only me wàláì. Ẹ rántí orin yẹn. Olórin yìí tí a bá máa bi yín léèrè wípé irú olórin wo ni arákùnrin yìí jẹ́, ẹlòmíì á jiyàn délẹ̀ dáadáa wípé láíláí eléyìí kì í ṣe olórin ẹ̀mí. Ó ṣẹ̀ṣẹ̀ kọ orin kan láìpẹ́ yìí ni tí wọ́n pè ní fine girl, you are the only fine girl I know. Rántí orin yẹn. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa wò pé Spyro yìí tó jẹ́ olórin tàkásùfè òun náà olórin ayé ni. Ṣùgbọ́n má yẹ ká gbàgbé wípé ọ̀pọ̀ olórin àwọn ayé yìí ibì kan ló ti ń bọ̀ o. Nígbà kan tí a ṣe iṣẹ́ ìwádìí wọ́n sọ pé kí gbogbo wọn tó blow kí wọ́n tó di ìlú mọ̀ọ́ká inú ilé ìjọsìn, bóyá èèyàn kan ó ń lu drum set ni o, bóyá èèyàn kan wà nínú ẹgbẹ́ akọrin ni o, aṣáàmù wípé lọ́nà kan àbí lọ́nà kejì ọ̀pọ̀ nínú wọn ilé ìjọsìn ni wọ́n ti jáde tí wọ́n fi di pé wọ́n játa. Òun ló wá dífá fún ọ̀rọ̀ Spyro yìí nígbà tí pásítọ̀ ilé ìjọsìn rẹ̀ ìyẹn Pastor B ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Ó wá fi ìwé ìpè kan jáde. Àkọ́kọ́ mọ̀ pé ayẹyẹ ọjọ́ ìbí ló fẹ́ ṣe o, ṣùgbọ́n ìwé ìpè tí wọ́n fi léde ló jẹ́ kí ariwo ta wípé àwọn fẹ́ ṣe ayẹyẹ kan o. Nínú fọ́tò yìí, nínú ìwé ìpè yìí làwọn èèyàn wá rí Spyro. Wọ́n rí àwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n dàbí olórin ayé àti àwọn èèyàn òun lẹ́ ń wò yìí. Spyro ló wọ aṣọ white yẹn. Àwọn èèyàn bẹ́ẹ̀ ẹ rí arákùnrin tó wà lápá òsì mi yẹn, lápá ọ̀tún. Òun jẹ́ òṣèré tíátà ọkùnrin ni. Ṣùgbọ́n ẹni tí àwọn ayé wá fi ojú sọ nínú nǹkan tẹ́ ń wò yìí òun ni Spyro. Àwọn èèyàn sọ pé àti kò falẹ̀ Ifá ti ń ṣe èwo ní eléyìí tó tún ń ṣẹlẹ̀ báyìí, ó lè pé ó ti fẹ́ máa di lemọ́lemọ́. Ṣèbí ọ̀rọ̀ Portable là ṣe ń sọ tí àwọn èèyàn tí jẹ́ ọ̀rọ̀ rẹ̀ tán lẹ́nu. Wá tún ní ilé ìjọsìn eléyìí náà tí àwọn náà tún fi lọ pé Spyro olórin ayé kó wá kọrin nínú ilé ìjọsìn. Ó wá bẹ̀rẹ̀ sí kọ àwọn èèyàn lóminú pé ibo là ń lọ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà àti pé ibo làwọn ilé ìjọsìn ń lọ báyìí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ayẹyẹ yìí ó wáyé lọ́jọ́ Sunday, bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde, mímí kan yẹ́. Bẹ́ẹ̀ ni arákùnrin yìí ó ṣe bẹ́ẹ̀ ó kọrin Spyro, kódà orin táwọn èèyàn fi mọ̀ ọ́ tó jẹ́ gbajúgbajà, orin tó fi jẹ́ gbajúgbajà ènìyàn who is your guy. Kódà orin yẹn gangan òun gan ló kọ fún Pastor B yìí. Ẹ kọ́kọ́ wò ná. Who is my guy? Get. Now Pastor B be my guy. I'm so excited today because it's my spiritual father's birthday. Happy birthday, Pastor Bolaji Do. This is the man that God has used to change my life, literally. He gave me the word that I followed through on that brought me to where I am today. Prior. Òun ló fi ṣe àpèjúwe ẹni tí Pastor B jẹ́. Ẹ fẹ́ wò délẹ̀ ẹ máa wò, ṣùgbọ́n mo kọ́kọ́ ní kí n mú wá fún yín wípé ẹ̀yin náà mọrin yẹn who is your guy òun, kódà òun ló kọ fún pásítọ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ẹ mọ̀ pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà a kì í rí ká dákẹ́. Àwọn èèyàn lọ́jọ́ kejì àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́lu Pastor B àti Spyro yìí gangan wípé irú kí leléyìí. À ń sọ ti Portable wọ́n náà tún ṣe bẹ́ẹ̀ ó tún fẹ́ máa tẹ̀lé trend yẹn, irú kílẹ̀ eléyìí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀kọ̀ ọ̀rọ̀ lọ́tún sọ̀kọ̀ ọ̀rọ̀ lọ́sì sí pásítọ̀ yìí àti ilé ìjọsìn Harvester International Christian Center. Wọ́n sọ wọ́n bu ẹnu àtẹ́lu wọn. Ibi tọ́rọ̀ yìí wá dé ó wá
wá kan Spyro yìí òun náà wá sọ pé kí ni mo ṣe tó wá fi di wípé àwọn èèyàn wá ń bu ẹnu àtẹ́lù mí, kí ni mo ṣe téèyàn kan ò ṣe rí. Òun ló wá mú kí Spyro yìí ẹ mọ̀ wípé ó dá kéèyàn máa tan àwọn ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó bá dàbí òkùnkùn sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí mo máa mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa nífẹ̀ẹ́ sí àlàyé ọ̀rọ̀. Kí ló dé tó ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yìí? Jáde wá sọ fún wa. Spyro dẹ̀ jáde ó dẹ̀ ṣàlàyé fún gbogbo àwọn ènìyàn wípé nígbà kan rí òun jẹ́ ọmọ ilé ìjọsìn tí òun ti lọ play yìí fún pásítọ̀, kódà pásítọ̀ yìí ló ṣiṣẹ́ ìgbàlà rẹ̀ láti di olórin. Irú olórin wo ló wá dì? Ṣé olórin ayé ni àbólórin ẹ̀mí? Ó ní òun kò lè gbàgbé pásítọ̀ yìí. Ó ṣàlàyé ọ̀rọ̀ wípé ó ti pẹ́ tóun ti jẹ́ ọmọ ìjọ ilé ìjọsìn yìí. Ṣé wá da kí pásítọ̀ tó ṣe ìrànlọ́wọ́ fún òun, tó ṣe ìrànlọ́wọ́ fún ìgbàlà òun, kó pè òun kó wá sọ pé torí òun jẹ́ olórin òun ò gbọdọ̀ dá ẹsẹ̀ wọnú ilé ìjọsìn náà? Ó ní kó wò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ṣàlàyé ilẹ̀kùn ẹgbẹ́ àlàyé tí Spyro tó ṣe lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ti lọ kọrin ní ilé ìjọsìn Pastor P. Ẹ wò. Woke up now and I saw the news making rounds on social media about me performing on church stage, me singing, performing Only Fine Girl on church stage. I mean, and how it's now a conversation on Twitter, it's a conversation on Instagram. So first off, Avestas is my church. Like, I'm a choir member in Avestas, and you could go check that out. That's on facts. I attend Avestas, that's my church once again, and I'm a choir member in the church. I'm not just a choir member in Avestas, I also serve at, in another unit, which is the venue management. Venue management, we are the people that clean the church. You know, we go to church and clean the church for, you know, service use. So, I don't understand. I wasn't paid, you know, ain't nothing wrong in me serving my God. Because I'm a celebrity, it should not restrict me from service, you know. So that was a drama in church. Fantasia is the carol service that held yesterday, and the clip that was posted on Insta blog, or that was posted on Twitter, is a clip of the drama that we did yesterday. And I was supposed to seduce the king's wife. You know, I was supposed to seduce the king's wife in the drama, which was why I was singing Only Fine Girl to her. You know, so I did that, and the king got pissed and was asked his guards to cut my head off, you know, which is a typical story of Herod in the Bible, who is a selfish man and always want the spotlight on him. I mean, he doesn't want nobody to take the spotlight. You know, that was what we were trying to do with the drama, and it was a drama. And secondly, I can see news going round that it was a ticketed show. No, it was totally free. You know, it was absolutely free, and you can confirm from everybody that was in attendance. It was totally free. So what you saw about ticket is for registration, you know, so that the church can make plans, you know. So ain't nothing true about the fact that it was a paid event, or I mean, the fact that people had to pay to get in. That's total lie, and you can ask anybody that was in attendance yesterday. So please
I want to make the points clear again. Avestas is my church. By now, I feel like everyone should know that Avestas International Christian Center is my church, and I attend church every Sunday and Wednesdays. Do you understand? Secondly, that clip going around on social media is a clip of the drama that we did at Fantasia yesterday, where I had to seduce the king's wife, Herod's wife. You know, everybody know Herod now. Herod now, the king, will ask him they go kill Jesus Christ because he wants the spotlight on him. So I was told to, in the drama, I'm supposed to come entertain the king and I mean in his chambers, you know. So, and he got pissed because I was singing to, you know, to the wife, and he asked that I was beheaded. That's number 2. Number 3, Avestas did not sell tickets, please. Avestas did not sell tickets for Fantasia, and you can go, there are facts out there, go check that out. And let me add this, every of my songs are clean, trust me, clean. I mean, go check it out. Go from Who Is Your Guy to Only Fine Girl, go check those songs out. They are clean songs. Since I gave my life to Christ, and I found God in Avestas, by the way. I found God in Avestas Bagada, and since I gave my life to Christ, I've made a conscious effort to make clean music. Thank you very much. I hope the message is clear out there. God bless you. No, lérò wípé àlàyé tí Spyro ṣe ó ti yé yín yékéyéké báyìí láti tún mọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ awuyewuye tí wọ́n ń gbé káàkiri wípé olórin ayé yìí ó lọ kọrin ní ilé ìjọsìn láì dá yín lágara ọ̀rọ̀. Ẹ ti mọ bí ilé ìjọsìn náà ṣe jẹ́ sí Spyro, ẹ ti mọ bí pásítọ̀ B bó ṣe jẹ́ sí Spyro, ẹ ti mọ ẹni tí Spyro jẹ́ sí ilé ìjọsìn yìí. Wọn ò gba tíkẹ́ẹ̀tì láti jẹ́ kí àwọn èèyàn wọlé, wọn ò ta tíkẹ́ẹ̀tì rárá o. Ibi tí wọ́n ń gbé káàkiri pé kọrin ẹ̀ tuntun Only Fine Girl àbí orin Who Is My Guy, ó níbi táwọn tí ń ṣe eré orí ìtàgé yẹn drama, orin tó wá bá lọ lòun fi kọ́ lápá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká má gbé ọmọ bàbá Ọ̀ṣun, ẹ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa ká lè rí ojúlówó ìròyìn nípa tí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ibi tí ó ti wá sọ kankan tó dà wípé mi ìfẹ́ fi ara gbà á ní pé ó ní gbogbo orin òun ló clean. Ṣé a máa rìn sórí òdẹ ní mì ni? Ó ní gbogbo orin òun ló clean, ń pé káwọn èèyàn lọ gbọ́ dáadáa. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ ń pé gbogbo orin ẹ̀yin tí ẹ bá mọ̀ dáadáa lọ wo àwọn lyrics orin ẹ̀. Mi ò sọ pé orin ẹ̀ dọ̀tí o, ṣùgbọ́n mo kàn fẹ́ fi ibẹ̀ yẹn ṣe torí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tí lè sọ bí tó ń lọ. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Ọ̀rọ̀ yìí náà ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan lórí Portable náà ni o. Ṣé mọ̀ pé Portable ló ṣe okùnfà bí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń bu ẹnu àtẹ́ lu ilé ìjọsìn Avestas yìí àti Pastor B àti Spyro. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ibi tí Portable ti lọ kọrin ní ilé ìjọsìn náà, mẹ́wàá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn o. Àwọn èèyàn jàǹkànjàǹkàn wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ́tún sọ̀rọ̀ lósì wípé irú kí leléyìí. Lára àwọn tó sọ̀rọ̀ òun ni ìyá Esabod, ẹ̀rùn tí gbajúgbajà ìyá yẹn dáadáa. Ìyá Esabod yìí ó tún sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ kùngbákùngbé sí Wizkid. Ẹ̀ ń bi mí léèrè pé kí ló pa Wizkid kọ àti ìyá Esabod. Ìyá yìí sọ̀rọ̀ rẹ́kẹrẹ́kẹ́, ó sọ ọ́ sí Wizkid lórí kíni, lórí àwọn kankan tó ń ṣe, ṣùgbọ́n mò ń bọ̀ lórí ẹ̀ o. Ọ̀rọ̀ tí ìyá Esabod sọ sí àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ìjọsìn Celestial Church of Christ CCC, ó ní ẹ̀dẹ̀ fi ààyè gba eléyìí láti ṣẹlẹ̀ lábẹ́ ilé ìjọsìn ní Portable lẹ pè. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó bá tí ìyá ńlá bá gbé ní sọ́lẹ̀ kékeré á máa gorí ẹni, òun lọ́rọ̀ tí ìyá Esabod fi ọ̀rọ̀ yìí ṣe o. Kódà wọ́n sọ̀rọ̀ sí Ọ̀ṣọ́fà àti Ọ̀ṣọ́fà tó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn náà àti ọmọ rẹ̀.
ẹ dákun ẹ dábọ̀ kí la gbé kílẹ̀ jù ọ̀rọ̀ tí ìyá Esabod yìí sọ ẹ má kó dànù o torí nígbà míì ọ̀rọ̀ tó nítumọ̀ á máa ti ẹnu ìyá yìí jáde bẹ́ẹ̀ náà kedere ẹ jẹ́ ká ṣe kéde ẹ jẹ́ kí àwọn èèyàn kan kó dànù lápò ọ̀dọ̀ tiwọn kí ni ọ̀rọ̀ tí ìyá Esabod yìí gan sọ ẹ má gbàgbé kó sọ̀rọ̀ sí Wizkid náà o ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ṣe bẹ́ẹ̀ ó kẹnu o ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ohun tí ìyá Esabod sọ oko ọ̀rọ̀ tó ń sọ sí ilé ìjọsìn Sẹ̀lẹ̀ lórí wípé Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ ó lọ play nínú ilé ìjọsìn CCC Land of Goshen Cathedral ẹgbọ́n ohun tí ìyá Esabod sọ. Desert Church of Christ mo bí iná Ọ̀ṣọ́fà èmi ti mọ̀ from day one pé Ọlọ́run kọ́ ló pè é ìjẹkújẹ ló pè mo bí iná ó mọ̀ pé kó tó di pé ó gba ipò SBG Ọ̀ṣọ́fà ó ti kúrò ní Sẹ̀lẹ̀ tipẹ́tipẹ́ so you don't know the doctrine bí ojú èèyàn bá fọ́ sójú inú rẹ̀ fọ́ ni ó ti jẹ́ pé orí rẹ̀ níjọ mímọ́ ti fẹ́ bàjẹ́ gbogbo nǹkan tí a kò rí rí èmi ò fi ẹsẹ̀ rìn wọ ìjọ mímọ́ orí ni mo fi wọ ìjọ mímọ́ kódà age of 5 mo ti ń jíṣẹ́ nínú ìjọ mímọ́ kò sẹ́ni tí ò mọ wòlíì Tókunbọ̀ tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn bàbá mo bí iná wọ́n ṣì wà láàyè kódà àwọn bàbá máa forí kàn àwọn ni wọ́n fún mi lórúkọ kọ́nà kó bá mi fi ilẹ̀ dé ẹni rere ní ayé Ìbàdàn kò rí báyìí ní ayé Ajánlẹ́kọ̀ọ́ kò rí báyìí bàbá rẹ̀ sì sọ SBG Ọ̀ṣọ́fà kó tó kú ó ní ìlànà mi ó ní ẹnikẹ́ni tó bá yọ kúrò nínú ìlànà mi ó ní ègún ayérayé ni ó bá tọmọtọmọ. I might not be a Christian or Muslim again. I'm a spiritualist. I'm still a Celestial. I'm still a Celestian. Why? Because Celestian is a spiritual church. It's not a religious church. Ìjọ a spiritual church. Oníṣẹ̀lẹ̀. Ìjọ elétò oníṣẹ̀lẹ̀ tó ń lé ewé àtegbò pẹ̀lú. Torí ewé àtegbò ni wọ́n fi ṣe green water wa. Kódà bàbá Ọ̀ṣọ́fà ọmọ mú mi ṣeré ní Yemẹtu ní kékeré ni wọ́n wé bá ń pọ́ mi eré Tókunbọ̀ yẹn wá màmá sá fún wọn tó rí mo ti mọ̀ pé kí ló máa kẹ́yìn green water ni. Láyé àwọn bàbá Sàlàkọ́ bàbá Abẹ́òkúta. Iná wà lórí ẹ mo bí iná ègún wà ní orí ẹ bí wo jẹ́ ọmọ rẹ ó jẹ́ ẹ̀yin láìnéjì Ọ̀ṣọ́fà ní ìbẹ̀rù Ọlọ́run rárá ó yẹ ipò tó jókòó sí yẹn is not hereditary kò mí ìpọ́ṣọ̀fà lọ́mọ máa jókòó síbẹ̀ ìgbà rẹ̀ ò dá àsìkò rẹ̀ ní Wàsíù wọ orí pẹpẹ lọ́dọ̀ Genesis orin wo wá ní Zazu kọ wàhálà nínú ìjọ mímọ́ nínú ìfẹ́ ní ẹ̀sìn Olúwa pẹ̀lú ìfẹ́ láwọn áńgẹ́lì fìyìn Bàbá lọ. Ó ní kí ẹ tẹríba fún ẹ̀mí. In tí kérúbù ò ṣe, in tí apostoliki ò ṣe, a máa rí nínú ìjọ mímọ́ láyé mo bí iná balùbalù ń tàfin oníjẹkújẹ olè lẹ́yìn owó ni kò ní agbára kankan ò lè ṣe orí ọ̀fẹ́ káwọn ènìyàn kò gbàjọ sílẹ̀ kódà ní ayé bàbá rẹ̀ SBJ tó bá wọnú ìkórè ẹlẹ́mìí mọ̀ fi orí gbára wọn ni ó wọnú ìkórè rí kẹ́mi kò gbé wọn rí. You are so gullible. You lack a control. You are fraudulent in Celestial Church. You're a bad omen, bad egg. Jìbìtì ló fi débẹ̀ kò tọ́ sí ẹ̀. Ìjọ ọ̀wọ̀ Olúwa fún wa ní orí ọ̀fẹ́ nínú Sẹ̀lẹ̀.
láti ṣèdè bálàbàlà kájó àmọ́ kò fún wa ní oore ọ̀fẹ́. Bíbélì ní wípé ìbàrẹ́ ayé ìṣe ọ̀tá Ọlọ́run ní mo bí iná ọ̀ṣọ́fà. Ìbàrẹ́ ayé ìṣe ọ̀tá Ọlọ́run. Kí ni ìbàrẹ́ ayé ní ṣe pẹ̀lú ọmọ ẹ̀mí mímọ́? Kẹ́ni má ni o lè ní you are bribed. Ìwọ olùṣọ́ àgùntàn tó gba àwọn olórin yẹn ó lè dìde mọ́. Lálẹ́ tó lọ sókè tí lọ ẹ̀. Ó bójú rẹ̀ wò. Sára wẹlẹ́ṣẹ̀. Ìyanu níṣẹ́ gbogbo mímọ́ lọ́lọ́run wá mímọ́. Nítorí pé òun wá fame ẹ fún mi lórúkọ Paris yẹn gan. I'm sure pé Paris yẹn tó bá wú church wọn borí èèyàn bẹ́ẹ̀. Owó wo lo ní? Ẹ fún mi lórí burúkú abóra gẹ̀bí Ọlọ́run olóṣì olùṣàgùntàn yìí. Wọ́n ní kó o má ṣe ò ṣe wọ wòlíì Báálì ológun dúdú ìkà. Pẹ̀lú tẹríba làwọn àǹgẹ̀ ń kọrin. Orí yín dídùn. Bàbá mẹ́mí mímọ́. Oore ọ̀fẹ́ rẹ̀ gbogbo pọ̀ lórí ìjọ mímọ́. Mo bí ẹ léèrè sẹ́ mo bí iná ìjọ wo ló wọ̀rì tẹ́mi gbé wọn níbẹ̀rẹ̀. Ó kún fún ẹ̀ṣẹ̀. Ó lẹ́nu ọ̀rọ̀ ó ti jẹ́ dòdò. Ó ní kọ́ máa láti sọ pé stop it. And dójú ti ìjọ ẹ̀mí. I will be the last person to come and ridicule Celestial Church. Èmi ń gé orí ọ̀fẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo di mama jẹ lọ. Ṣé ti gbọ́ ohun tí ìyá Iyabo sọ lórí ọ̀rọ̀ wípé Portable ó lọ ṣe kíni ó lọ kọrin ní ilé ìjọsìn Land of Goshen Cathedral lẹ́yìn tí ọ̀pọ̀ awuyewuye ọ̀rọ̀ jáde wípé ṣé ayẹyẹ yìí máa wáyé àbí kò ní wáyé. Ṣé ká sọ wípé olùṣọ́ àgùntàn ilé ìjọsìn náà ṣé a máa sọ wípé ó kọtí ikún sí gbogbo ariwo àwọn ènìyàn ní. Ṣé a máa sọ wípé àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ìjọsìn CCC worldwide ṣé wọn ò lágbára lórí ilé ìjọsìn yìí láti pa á láṣẹ wípé kí irúfẹ́ nǹkan wọ̀nyí má wáyé. Ẹ jẹ́ ká wá wò ó, ẹ má gbàgbé pé pásítọ̀ Tibetan náà òun náà sọ tiẹ̀ lórí ọ̀rọ̀ wípé Portable yìí ó lọ play ní ilé ìjọsìn náà. Ẹ jẹ́ ká tún wá gba bí wò ó, ṣé ìṣẹ̀lẹ̀ yìí ṣé kò ti ta epo tí aṣọ ààlà ilé ìjọsìn CCC lórílẹ̀‐èdè àgbáyé báyìí, àti pé kí lójú táwọn èèyàn fi ń wo ilé ìjọsìn káríkárí báyìí lórí ọ̀rọ̀ yìí. Ìbéèrè yìí ó dọwọ́ yín, ẹ fi bó ṣe rí lójú wòye yín ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká wò ó bó ṣe rí, torí wípé ọ̀rọ̀ yìí bí àwọn èèyàn kan ṣe wò ó pé kò sí nǹkan tó bàdí bẹ́ẹ̀ bí àwọn èèyàn kan ṣe gbé ó ju pé kò sí ohun tó bàdé ńbẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ o. Ẹ jẹ́ ká gbọ́ láti ojú ìwòye tìyín, torí pé ọ̀sẹ̀ tó kọjá ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ẹ wo ibi tó ti trend dé, ẹ wo ibi tó ti yọrí sí nígbà táwọn èèyàn kan tẹ̀ rò pé á yọrí sí ibi tó yọrí sí yìí. Ẹ fi ránṣẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ tìyín. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú. Mo sọ fún yín pé ìyá Iyabo yìí kò dákẹ́ o, níṣẹ́ yóò sọ̀rọ̀ yìí. Ó sọ̀rọ̀ sí ẹnìkan tó jẹ́ gbajúgbajà olórin tàkásùfé, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ayọ̀ Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Wizkid. Kí ni Wizkid ṣe fún ìyá Iyabo? Kẹ́ tó wo ti Wizkid, ìyá yìí sọ àwọn ọ̀rọ̀ kan nípa ti Wizkid. Ó ń gbé àwọn àgbàlagbà, àwọn èèyàn tí ò yẹ kí ó gbé àwọn nǹkan kan
kó tó di ọ̀rọ̀ Wizkid ẹ mọ̀ pé mo sọ fún yín ṣáájú wípé Wizkid ó fún ọkùnrin kan tí ó sá ó fún ní èlò 20 million naira tó rọ́ sà wọ́n fi orúkọ rẹ̀ ó fi kọrin ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó fún ní owó rọ̀gbùrọ̀gbù. Bákan náà láìpẹ́ láì jìnnà ni Wizkid kéde pé òun yóò máa ṣe bẹ́ẹ̀, òun á máa kéde bí òun ṣe fẹ́ fún àwọn ènìyàn ní owó tó tó 100 million naira fún ayẹyẹ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún kérésìmesì yìí. Ẹ wò nígbẹ̀yìngbẹ̀yìn ọ̀rọ̀ kan tí wá jáde nígbà tí Daniel Regina ó sọ tiẹ̀, ó ní misplaced priority òun ni Wizkid. Ó wọn létí ìlérí tó ṣe nígbà kan wípé òun yóò dá ilé ẹ̀kọ́ kan sílẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ ní ọdún 2018 yẹn September. Àtẹ̀jáde yẹn bó ṣe jáde ni wọ́n kọ́kọ́ fi hàn yín tẹ́ rí yẹn. Daniel Regina òun ló fi ọ̀rọ̀ náà léde láti pe àkíyèsí Wizkid wípé òun náwó yàfùnyàfùn báyìí lóòótọ́, ṣùgbọ́n àwọn ìlérí kan wà tó ṣe sẹ́yìn tí ò tí ì mú ṣẹ. Bóyá ó fi pe àkíyèsí Wizkid sí ni o wípé kó tètè rántí ìlérí yìí, kó tètè lọ mú ṣẹ fún àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún. Lẹ́yìn ìgbà náà ni Wizkid kéde 100 million tó fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ fún àwọn ènìyàn. Ẹ jẹ́ ká wá wò ó ibi tọ́rọ̀ dé dúró yìí. Ìyá Esabod ó wá mú ọ̀rọ̀ yìí ó mú lókùnkúndùn, ó wo Wizkid látòkè délẹ̀, ó gbògbé sí ayé ẹ̀ ló bá ṣe bẹ́ẹ̀ ló bá dá ọ̀rọ̀ bo Wizkid lórí àwọn ìgbésẹ̀ tó ń gbé lásìkò yìí. Ẹ gbọ́ ohun tí ìyá Esabod sọ nípa ti Wizkid. Ìkànnì ẹ Portable amúbó onídúrọ́ọ̀gì ní orí ìyẹn tẹ̀ sí dàrú náà. Ìyẹn tó lọ kọ ní sẹ́lẹ̀ tó ń ṣe wàhálà ẹ pé wàhálà ti dé bá wọn. Mo ń bọ̀ lórí ìyẹn nìjí dé. Ètò tó jọmọ ká gáréèjì nìyẹn tí ó lè compose ara ẹ o. A máa wọn actor á fún wọn lówó. Kí ló dé tí ọmọ gáréèjì òkùnkùn bọ́ sí ẹ̀yìn móòlù ẹ̀ kó máa fún owó? It's not acceptable. Ṣé fi ṣe ritual ni? Lórí títì tán ganan ibi tó ti ń du owó ìmí àfi ìgùn pábó torí pé àtijẹ àti mu why Wizkid oníjẹkújẹ onímùkúmu alára gbígbẹ tó máa ń dú àwọn arúgbó. Ẹ mọ̀ pé Portable ni ò gbádùn. Portable ò gbádùn ó ní ìdí kan lọ dè mọ́ àrò hospital tó ti ń játa. Drug tó mú ti kó sí lọ́pọlọ. Ìwọ́ta tó wá lóò dé ìlú òyìnbó rí nǹkan. Èló ló fẹ́ fún àwọn ọmọ Nàìjíríà ṣé kì í ṣe 100 million àbí nǹkan. Ara wíṣọ̀ pé 1 million gan ló fán. Olè náà sì nìyí. Ó ló fẹ́ fún àwọn ọmọ Nàìjíríà ní 100 million ní Christmas. Ṣé tó fún yẹn ṣó pé 1 million? How do we account for it? You are wicked. Kírètí dìbàjò máa ṣe rádaràda. Ṣé olówó dìbàjì ni? Ṣé o ní owó dìbàjì ni? Ṣé àìlówó lọ́wọ́ Nàìjíríà ṣé àrùn ni? Definitely àwọn tó ń han owó fún tọ́ọ̀gì ni wọ́n tó ní egungun àti àwọn basketball eré ìfẹ́ lẹ̀lẹ̀ tó lè han owó. Kí ló dé tí wọ́n di bàǹjì ìwọ Wizkid alára àgàgà onímùkúmu nígbà tó mọ̀ pé owó ń mú ẹ kí tó lọ́mọdá lẹ́sùn kó lọ gbé owó fún wọn ń bẹ̀ as a sign of appreciation for end of the year. Kí ló tó lọ sí widow home kó lọ gbówó fún wọn disabled home? Why are you maltreating and oppressing the poor masses? Ẹ máa owó fún wọn. Poor masses ò kì í ṣe adìyẹ tó ń hàn àgbàdo. They are human beings like us. Aṣọ tẹ́ ń wọ̀ ni wọ́n ń wọ̀, owó rẹ̀ ló yàtọ̀. Tálákà máa dìde. Ọ̀nà tí ó fi dìde mi ò mọ̀ bó tó yọ lọ́hùn. Ọlọ́run ò pè wọ́n tálákà. Circumstances ló fà á.
tálákà olùpọ̀njú ni mí Ọlọ́run fà mí lọ́wọ́ sókè tálákà tó ń jẹ́ yẹn kì í ṣe nickname wọn. Why are you treating them like animals? You have followers. If at all you are distributing and giving out 100 million, why can't you say on your page, 10 million, 10,000 naira, put your accounts down? Why? Kí ló tá ń pọ̀ nínú ẹ̀ṣẹ̀ ta ní kí orí ọ̀fẹ́ Ọlọ́run kó máa pọ̀ sí. Àwa tí èmi tí mi tí ẹ̀ lè inú bá tẹ́ ẹsẹ̀ yín gan, mi lè fún owó sókè fáwọn èèyàn. Ọlọ́run èèyàn ló bí tálákà. Gbogbo wa la ní story. Dangote ní story. Bẹ́ẹ̀ ni Alákìjà ní story. We need to stop that attitude. It's barbaric. If others are doing that or does that, you don't need to do it. Always have the fear of God in you. Those people on the streets doesn't need that money. You see, aláwọn hawkers tó ń ta tó máa gbé nǹkan sílẹ̀ horrible kò 100,000 naira. They need your empowerment, which is acceptable in the sight. It's acceptable in the sight of God. Ìbùkún Ọlọ́run ni. Okay, ṣáwọn ìyá arúgbó yẹn ló fẹ́ máa lọ bá wọn du owó láàrin títì. Why are my people are suffering in the hands of politicians, in the hands of a citizen? Why? The people on social media, your fans, the only way you can appreciate them, give away. They love you, that is why they are following you. Wait a They say I should be careful. And to wegele for me ni mo blame. Abigail, come and push me inside. Don't let my gele follow. Push me. Abigail, what are you doing? Abigail. I swear. You want to bust my traffic surgery. Wait, let me come down and do it proper. Wait, yeah, gentleman. Wait. Abigail, hold me first. Hold me. Abigail, you are not holding. I'm holding for you. Abigail, come and push me inside. Do this gay. Abigail. Okay, I'm inside. Oríṣiríṣi la máa rí, oríṣiríṣi ọ̀bẹ la máa rí lọ́jọ́ ikú erin. Àní ṣoge dáràn. Eléyìí tó tún ṣẹlẹ̀ yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ tí máa ń tẹnu mọ́ fún yín pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré. Ẹ máa bi mí léèrè pé kí ni mo rí lára ohun tí mo máa ń rí òun lẹ ti rí yìí. Ìgbà tó ń lọ síbi movie premiere tí olórin gbajúgbajà òṣèré tíátà tó fẹ́ gbé jáde, ṣé wàá sọ fún mi wípé o ò mọ irú aṣọ tó fẹ́ wọ̀ lọ síbẹ̀ ni? Ṣé wàá sọ fún mi wípé ìgbà tí ẹni tó bẹ ránṣọ yìí amúnidára yìí tó kọ́kọ́ gbé aṣọ náà wá, kí ló dé tó ṣe kọ́kọ́ wọ̀ níṣojú rẹ̀? Kí ló dé tó ṣe jẹ́ tó bá tẹ̀ jẹ́ pé pátíkù ọ̀la ló lọ gbà á, o lẹ́tọ̀ọ́ láti sọ fún ṣé wọn ò wọ́n ẹni kan tó wá ń ránṣọ fún ẹ? Àbí wàá sọ wípé ìwọ kọ́ ló fi ọwọ́ ara ẹ mú style yìí kò ní kàn rán fún ẹni, ó wá délẹ̀ tán ó wá fi ara rẹ sínú ìnira tó yẹ kó fi ara rẹ sí. Láì ṣe pé o láìsàn lára. Abigail, tì mí, push me inside, push me. Kí ló ẹni tí nǹkan bá ń ṣe ni àwọn èèyàn máa ń dìde ìrànlọ́wọ́ fún. Ó wá di ẹni tó jẹ́ pé wọ́n ń tì wọnú mọ́tò kó tó wọnú mọ́tò.
ó wá ń fi nǹkan tó yẹ kó fi rọrùn ṣe tó bá rán aṣọ gidi ó wá ń fi agídí ó wá fi ń ṣe ó wá kọ́kọ́ fẹ́ wọlé láì ṣe ó wá kọ́kọ́ gbé ẹ̀yìn wọlé náà oríṣiríṣi lórí oge ṣíṣe yìí náà ẹ̀yin gbajúgbajà òṣèré yìí ẹ dákun ẹ dábọ̀ Ọláìdé èyí tó ṣe yìí gbìyànjú kó a mọ̀ wípé gbogbo fẹ́fẹ́rìtì gbogbo ayẹyẹ náà ló ti ṣe bẹ́ẹ̀ ló ti wò ní lórí kò jẹ́ kí ẹ tẹ̀ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́ ṣùgbọ́n ẹ fẹ́ lọ ṣò lọ́hùn ló jẹ́ kí ẹ máa ṣerú kan ṣùgbọ́n ẹ wo orú àwọn èèyàn tí wọ́n ń wò yìí ẹ wo aṣọ yìí dáadáa ẹ rí i pé gbogbo orí òkè yẹn ló ṣe kí ni ló hàn wọ́n ní wọ́n fi ń polówó ọjà ni èmi ò bá yín wí bá kó síta bó bá wù yín kẹ́ kó gbogbo ẹ̀ síta káwọn èèyàn máa rí ẹ̀yin nìyẹn ṣùgbọ́n èyí tó kàn mí gbọ̀ngbọ̀n nígbà àwọn èèyàn tí wọ́n wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere kí ni ẹ fẹ́ jẹ́ kí wọ́n mú látara yín pẹ̀lú àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí. àwọn tẹ̀wá dùn mí ká níbi tó ti yọ ọ̀dí tó sọ pé òun fẹ́ wọnú mọ́tò kí yẹn lọ là rẹ̀rẹ̀ ẹ̀rí ibi tí fọ́nrán yìí máa rìn dé ó mú mi rántí ìlú òyìnbó ni ilẹ̀ òkèrè ó ní gbajúgbajà ṣólórin ní àbí òṣèré ibi tó ti ń jó tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń ràn dí bọ̀m̀bọ̀m̀bọ̀n sí àwọn èèyàn ibẹ̀ ní zipu ìdí ẹ̀ ló ti ṣe pẹ̀rẹ̀ lójú gbogbo àwọn èèyàn. ẹ jẹ́ ká wá wò bíjú eléyìí bá lọ ṣẹlẹ̀ ẹ rí fọ́nrán yẹn dáadáa ẹ rí pé fọ́nrán yẹn kì í ṣe fọ́nrán ojú kan lórí oríṣiríṣi fọ́nrán ni ibi tó ti wá ṣe bẹ́ẹ̀ pẹ̀lú aṣọ tó fún wọn lára yìí tó ṣe fẹ́ kọ́kọ́ ibi tó ti ń gbèdí yẹn wọlé ẹ rí bẹ́ẹ̀ yẹn kí bẹ́ẹ̀ wá lọ ya para àti èyí tó wọ̀ sábẹ́ gbogbo ẹ̀ láyé a máa rí àwàdì pé òun fọwọ́ bojú kò lè dùn mí nígbà tó bá tún máa jáde lẹ́yìn tí nǹkan rí bá ṣẹlẹ̀ tí ò dẹ̀ ṣẹlẹ̀ a sọ pé òun fi gba star ni ẹ jẹ́ ká máa ṣọ́ra ṣe fún àwọn èèyàn tí wọ́n wọ̀ wá tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa láti máa wò wá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rẹ̀ ẹ gbìyànjú ẹ jẹ́ ká ṣàtúnṣe lápá yẹn èyí tí mo kọ́kọ́ mú wá kẹ́ tó wo ti arábìnrin yìí tó jẹ́ gbajúgbajà òṣèré òun ni tìyà ẹ́ sábọ́ọ̀dù tó bá Wizkid wí Wizkid ẹni kálukú ló ní ohun tó ń fowó ẹ̀ ṣe ìyá Ìsábọ̀dù ẹ bá dẹ̀ fi Wizkid lẹ̀ kó fi owó ẹ̀ ṣe ohun tó bá wù ú ẹ bá dẹ̀ gbìyànjú kẹ gbójú lọ́dọ̀ Wizkid gbogbo ọ̀rọ̀ tẹ wá ń sọ sí alára gbígbẹ aníkíní kan dáadáamẹ́dò ẹ bá ti fi Wizkid lẹ̀ pẹ̀lú ìgbésí ayé tó ń lò òun ló rí ìgbésí ayé yìí tó dẹ̀ fi sọ pé òun fẹ́ máa lò bẹ́ẹ̀ kò ṣàǹṣeyàn kan ló kó 20 million naira lẹ̀ fún ẹni tó sàá lásán oníkálukú ló ní tó ń fowó ẹ̀ ṣe ìyá Ìsábọ̀dù mi sọ pé ọ̀rọ̀ tẹ́ sọ yìí mi sọ pé kò dá o èyí tó bá jẹ́ kókó bẹ́ẹ̀ tó ṣe pàtàkì tó jẹ́ ìwúlò fún Wizkid ìwọ náà mú lò ẹ̀yin tẹ́ jẹ́ sàwáwù Wizkid ẹ̀yin náà mú lò fún ọjọ́ iwájú ni kì í ṣe torí èní ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀ mo mọ̀ pé ẹ ti ń fojú sọ́nà láti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad lásìkò tá a wà yìí ìjẹ́ tí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Mohbad ó ti wà lẹ́gbẹ̀ẹ́ kan à ń retí ìgbésẹ̀ tó kàn láti ilé ẹjọ́ corona ṣùgbọ́n bí tọ́rọ̀ dé dúró lọ́wọ́ bí tá a dé dúró yìí òun ni pé àwọn èèyàn kàn ń fi ìwé ẹ̀sùn ọkàn fi ń kanra wọn ni eléyìí ń béèrè 500 million eléyìí ń béèrè 1 million lórí ọ̀rọ̀ kíni lórí ọ̀rọ̀ ikú Mohbad láìpẹ́ láì jìnnà yìí la gbọ́ wípé Naira Marley Azeez Fashola tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley ó fi ẹ̀sùn kan Iyabo Ojo ẹ rántí Iyabo Ojo ẹni tó ń léwájú fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad justice for Mohbad ó ní ó bá òun lórúkọ jẹ́ òun ní ìdí tí Naira Marley fi ń béèrè owó lọ́wọ́ Iyabo Ojo ó ṣì àwọn èèyàn lọ́nà wípé òun lòun pa Mohbad tí kò dẹ̀ rí bẹ́ẹ̀ òun wá béèrè fún 500 million naira àti ìtọrọ àforíjì níta gbangba wálíà wọn ní bí bẹ́ẹ̀ kọ́ àwọn fún lọ́jọ́ méje àwọn fún Ìyábọ̀ Òjó lọ́jọ́ méje àwọn yóò pàdé nílé ẹjọ́ ọjọ́ méje là ń retí kó pé báyìí ni Ìyábọ̀ Òjó náà bá gbé tiẹ̀ náà jáde wípé òun tẹ̀fẹ́ òun jẹ́ kí ni ó times 2 owó yẹn ni 1 billion naira lòun fẹ́ láti ọ̀dọ̀ Naira Marley lórí kí ni Ìyábọ̀ Òjó sọ di mímọ̀ wípé tí òun ṣe ń béèrè 1 billion naira yìí òun á ṣàlàyé o lákọ̀ọ́kọ́ Naira Marley ó ṣì àwọn èèyàn lọ́nà nípa ọ̀rọ̀ tó wà lẹ̀ nípa ẹ̀sùn tó fi kàn òun ó tún wá sọ fún Naira Marley wípé ọ̀nà tó fi ìwé náà gbà ránṣẹ́ sí òun kì í ṣe ọ̀nà tó yẹ kó gbà láti fi ránṣẹ́ sí òun ó ní ọ̀nà tí ò ní túmọ̀ orí ẹ̀rọ ayélujára àti pé ó ti bọ̀ òun lórúkọ jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀sùn tí Ìyábọ̀ Òjó tún fi ń kan Naira Marley nìyẹn o
ẹ máa rí àwọn ìwé bíi document tó fi pera wọn lẹ́jọ́ ẹ máa rí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa àwọn rèé lọ́lọ́kọ̀ òjọ̀kan ẹni pé wọ́n yẹn ń kún dáadáa ní gbogbo ẹ̀ ó dá lórí wípé Ìyábọ̀ Òjó ó ń béèrè fún 1 billion naira láti ọ̀dọ̀ Naira Marley Azeez Fashola ọ̀kan lára àwọn afurasí tó sọ pé ó ṣekú pa Mohbad. Ẹ má gbàgbé pé iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́ o lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ dẹ̀ má gbàgbé pé Naira Marley àti Sam Larry ni wọ́n ṣì yànda báyìí wọ́n gbóní ìdúró wọn ni o wọ́n dẹ̀ yọjú sí kàtúnyẹlú sí ọ̀rọ̀ ìwádìí lọ́sọ̀ọ̀sẹ̀. Fèyíṣayọ̀ Ògèdèǹgbé náà sì ó sì wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá o. Prime boy náà suspect kan lára àwọn tí wọ́n fura sí wípé ó ṣekú pa Mohbad òun náà sì wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá o. Ayọ̀bámi Sodiq spending òun náà wà bẹ́ẹ̀. Ìgbà kan láti gbọ́ awuyewuye pé wọ́n ti fi Prime boy sílẹ̀ ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn àtúgbọ́n pé wọ́n tún ṣe bẹ́ẹ̀ wọ́n tún fà mọ́ra. Ṣùgbọ́n èyí tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ni pé Ìyábọ̀ Òjó gbéná wojú Naira Marley ń pè òun béèrè fún 1 billion naira. Ẹ dẹ̀ má gbàgbé pé ọmọ Ìyábọ̀ Òjó Priscilla òun náà dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o òun sọ fún Naira Marley pé gbogbo ọ̀rọ̀ ẹ tó wà nílé ẹjọ́ ṣó ti yanjú ẹ̀ tán kó tó wá máa sọ wípé ó fẹ́ gbéná wojú ìyá mi tó bí èmi lọ́mọ ìyẹn Ìyábọ̀ Òjó. Ta ni ẹ́? Lẹ́yìn náà ni ìyá ẹ̀ gangan fúnra lára ìyẹn Ìyábọ̀ Òjó ló fi wá jáde ló fi wá sọ fún Naira Marley pé òun fẹ́ 1 billion naira. Ṣùgbọ́n ìròyìn kan tó jáde láìpẹ́ ni pé Ìyábọ̀ Òjó ti sọ fún àwọn èèyàn ṣẹ́rò pé wọ́n 500 million tí Naira Marley béèrè lọ́wọ́ òun ṣẹ́rò pé ó kéré yìí ṣé na beans kì í máa ń ṣe nǹkan kékeré ibo lẹ ti fẹ́ jẹ́ kó òun rí ṣùgbọ́n ó wá tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn tó ti tẹ̀ mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn kan sọ pé ó fi style tọrọ àforíjì lọ́wọ́ Naira Marley ni ẹ jẹ́ ká má rò bẹ́ẹ̀ o torí ọ̀rọ̀ yìí ó ti ṣe kíni ó ti nawọ́ ti na ẹsẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ má gbàgbé wípé DNA ṣì wà nílẹ̀ o a ṣe ń retí àyẹ̀wò autopsy tí wọ́n ṣe fún Mohbad. Ẹ wo ọdún tuntun tá à ń wò yìí ẹ máa retí ẹ kó ojú lọ́nà àwọn àbájáde ibi tí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ má gbàgbé pé wọ́n ti sin Mohbad o wọ́n sì ẹ̀ ń bá àwọn ẹ̀ wọ́n sì gbé sí ibì kan náà bó tilẹ̀ jẹ́ pé àwọn pósí ẹ̀ wọ́n ti lọ ṣe shopping fún pósí Tonto Dike àti Iyabo Ojo náà yìí náà ni wọ́n ti lọ ṣe shopping fún pósí ẹ̀ níbi tí wọ́n ti lọ ṣe ni wọ́n ti rí ìrànlọ́wọ́ gbà lóríṣiríṣi. Ṣùgbọ́n èyí tó wà nílẹ̀ yìí ó ti wá di Naira Marley versus Iyabo Ojo ibi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wérọ̀ nípa pé Naira Marley ń béèrè 500 million Iyabo Ojo ń béèrè 1 billion lọ́wọ́ Naira Marley lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gbogbo ẹ̀ òun ló ní ṣe bí Iyabo Ojo ṣe fi ọ̀rọ̀ yẹn léde lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀. Wọ́n fi síbẹ̀ wípé my response to the letter from Mr. Olalekan Ojo San deliberately circulated over social and print media without deserving courtesy to serve me n pé kò mú wá fún òun orí ẹ̀rọ ayélujára lọ́mú lọ. I look forward to hearing from them at no distance time. Please yours sincerely Iyabo Ojo, justice for Mohbad. Gbogbo ẹlẹ́rìí ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ yìí tó fi ń béèrè fún 1 million. Mo kàn ní kí n fún yín tán kí n já yín sí lórí ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lórí ikú Mohbad ni. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú ká sáré kúrò lọ́dọ̀ ti Mohbad. Obìnrin ẹ ṣọ́ra o torí pé àwọn nǹkan míì wà táwọn obìnrin máa ń ṣe lásìkò yìí tí wọn kì í ro ọjọ́ iwájú. Ẹ rántí gbajúgbajà òṣèré Emeka Ike bẹ́ẹ̀ bá mọ̀ wọ́n máa bá mi fi hàn yín lójú amóhùnmáwòrán yín. Ẹ máa rántí nígbà kan eléré tíátà òṣèré ní lágbo ẹ̀yà Ìgbò. Ìgbà kan àwọn èèyàn ò rí lórí ẹ̀rọ ayélujára, àwọn èèyàn kan ò rí nínú sinimá àgbéléwò. Ṣùgbọ́n ǹjẹ́ jẹ́ mọ̀ wípé arákùnrin yìí ó ní àwọn nǹkan kan tó ń ṣe kíni tó ń pass through nígbà náà. Torí pé ìyàwó tó fẹ́ ó fi àwọn ìyà kan jẹ tó fi dé mò ń gbìyànjú láti wo ibi tí ọ̀rọ̀ yẹn ó ti wọ́ wá fún yín ni o ni mo kó má dà wípé ó ní how my ex-wife made me lose my property and access to my kid after she accused me of assaulting her. Lẹ́yìn tí ìyàwó ẹ̀ fi ẹ̀sùn kàn wípé ó ń ṣe àwọn kan tí ò tọ̀nà sí i wọ́n ní kọ́kọ́ gbégi dínà àti má rí ọmọ. Ó ṣe bẹ́ẹ̀ ó jẹ́ kóun pàdánù àwọn properties òun tóun ní. Emeka Ike ṣàlàyé
àwọn nǹkan tójú ẹ̀ rí nínú ìgbéyàwó. Mo fẹ́ mú eléyìí wá fún yín láti kẹ́kọ̀ọ́ pàtàkì lórí ọ̀rọ̀ yìí. Mi ò mú wá fún yín láti wò ó lásán. Mi ò mú wá fún yín láti wò ó kẹfì dá ẹnìkan àbẹ́nìkejì lẹ́bi, ṣùgbọ́n ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ ìfọ̀rọ̀wérọ̀ yìí ni mo ní kí n tètè ṣe bẹ́ẹ̀ kí n mú wá sí etí ìgbọ̀n yín kó tó pẹ́ jù as the odds. Torí pé arákùnrin yìí ó ṣàlàyé everything bó ṣe rí nínú ìgbéyàwó ẹ̀, ohun tójú ẹ̀ rí nígbà tí òun fẹ́yàwó rẹ̀ ti tẹ́lẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ sí gbajúgbajà olórin tó jẹ́ pé ibi tó ti lọ play ní ìlú Calabar, ṣé mo Míyọ̀kún orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́ àwọn tó ra rí ẹ̀kan wọ́n jí nǹkan lára rẹ̀, wọ́n ní jí nǹkan lára wa. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Emeka Ike lórí ohun tó rí nínú ìgbésí ayé rẹ̀ nípa ti ìgbéyàwó rẹ̀ àti ìyàwó tó fẹ́. Ẹ gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ yìí. Want to touch on a very sensitive thing you said. If you feel free to talk about it, please. Because you did say something that you were going through marital issues and you were being accused of something you were not guilty of. On the internet space, you never came out to clarify anything. Yeah, it's difficult to clarify yourself because the same people that are bullying you on the internet, they are still there. They're going to say, whatever you say, they were like, no, don't mind him. He's still missing her. Why go ahead, move on? They just make you feel like, what's going on? And if you are not prepared to handle it, you'll be crushed. Okay? My secondary school, St. Nicholas College on CMD Road, Magodo, was shut down. Over $480 million naira investment that year. Ẹ máa wo ẹ farabalẹ̀, ẹ máa wo délẹ̀ dáadáa. Mo mọ̀ wípé ẹ ti ń rí àwọn ẹ̀kọ́ kan mú láti bẹ̀rẹ̀. Ẹ wò ẹ máa wo àṣebáwa ni ẹ máa wò délẹ̀ ẹ̀dẹ̀ máa rí kọ́. Lórí ọ̀rọ̀ ti Míyọ̀kún tí mo mú wá fún yín, ó kúkú lọ ṣeré ní ìlú Calabar ní lọ́jọ́ Ajé ni wọ́n bá jí àwọn nǹkan kan lára rẹ̀, kódà wọ́n tún ṣé ni ẹ̀wọ̀n ó wà lára àwọn nǹkan tí wọ́n jí lára Míyọ̀kún. Òun wá ṣèlérí pé láyé òun tí wọ́n bá fi ìwé pè òun kóun wá play nílùú Calabar, òun ò ní ṣe kíni, òun ò ní tẹ̀sẹ̀ sínú ìlú Calabar mọ́ o, látàrí ohun tójú ẹ̀ rí lọ́jọ́ Ajé nígbà tó lọ play fún wọn. Ẹ wò ẹ̀yin olólùfẹ́, ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹ jẹ́ ká máa ṣe dẹ́ẹ̀dẹ́ pẹ̀lú àwọn gbajúgbajà olórin àti òṣèré wa. Míyọ̀kún tí mò ń sọ rèé, wọ́n jí ṣéènì rẹ̀ o àti àwọn nǹkan mìíràn tí wọ́n ti fi léde fún wa lásìkò yìí. Ẹ jọ̀ọ́ Míyọ̀kún, ìwọ náà fi ṣe oṣù kó fi para, ó lè jẹ́ kí ilẹ̀ ta sí díẹ̀ kó má sọ pé òtẹ̀ ní lọ play ń bẹ̀ rárá gẹ́gẹ́ bó ti ṣe ṣẹlẹ̀. Ẹ wò ó lórí ọ̀rọ̀ Emeka Ike, ẹ wò délẹ̀ dáadáa torí ọ̀rọ̀ yẹn ó ṣe bẹ́ẹ̀ ó kẹnu ó dẹ̀ ní ìtumọ̀ dáadáa. Títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ọdún ni mímì kì í ṣàìmọ̀ fúnlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Ògùnyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tàjọ ṣe lónìí tó fi dùn tí gbọ̀ngbọ̀n fi kàn sí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram Gbàgede Ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọjọ́kan lórí ẹ̀rọ ayélujára TikTok Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Máa wọ́ ọgbọ́n kú ọgbọ́n ní gbogbo ìgbà kó lè má tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pin síbì kan. Àwa làwọn máa ṣe nǹkan ní ṣe wá. A kú ìpalẹ̀mọ́ ọdún ire kàbìtì. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí Emeka Ike pẹ̀lú ìyàwó rẹ̀. Want to touch on a very sensitive thing you said. If you feel free to talk about it, please. Because you did say something that you were going through marital issues and you were being accused of something you were not guilty of. On the internet space, you never came out to clarify anything. Yeah, it's difficult to clarify yourself because the same people that are bullying you on the internet, they are still there. They're going to say, whatever you say, they were like, no, don't mind him. He's still missing her. Why go ahead, move on? They just make you feel like, what's going on? And if you are not prepared to handle it, you'll be crushed. Okay? My secondary school, St. Nicholas College on CMD Road, Magodo, was shut down. Over $480 million naira investment that year. $480 million naira investment was shut down, and all I had was constant battery. And I was always saying, look, I don't beat this lady. What's going on? I went on air. I was like, come on, I never did. Babe, what's going on? They said, do I? No, but you're a star, you know.
they can always manipulate things and all that. So I felt I was gullible until I discovered that she was actually the one behind this whole thing. You know, some ladies are too desperate for marriage lately, and she actually told me one time that I'm not the marriage type. I didn't understand it. So the young men needs to know that there are plenty of ladies that are not the marriage type lately, and they're the ones that get you and I first. The good ones don't show the things, the signs that you want to see to want to go to a party with a girl. But these ladies show you everything you want to see, and then when you get into it, that's a luck. So it was depressing to find out that the person you were actually confiding in knows that men were coming to your house and was making calls with them and arranging and discussing this thing. And the resolution was, okay, after it all, blackmailing. I was busy grouping with the blackmail. I didn't know it was much more than that. So my school was shut down. Students were told, go home. This school is shut down. This marriage is shut down. On the same day, I was on air heading for a movie shoot in America. They already knew I was traveling. They were planning it. So I had to do, I was directing a movie, and I was going to act in one of the movies. So 2 movies for J&J Pictures in Maryland. So they knew I was going to be away for a while. So they took their time to plan. So I was on air when she rang the bell. And all the students came out and said, look, I'm shutting down this school right now. You all have to go to your parents, put you in another school. I wasn't waiting for it. I came back home to nothing. My property, my house has been moved. Everything in there, because my house is in Ogudu GRA, where I built my own house. But I was staying close to St. Nicholas College in Magodo, because if a student needs attention, I should be able to wake up 2 a.m., 3 a.m. to attend to it and do what I got to do. So they had moved all the properties I have in Lagos. I lost plenty of them, like 80% of my lands, because it was just the bag I traveled to America with that I still had, that I had just with me. So the documents for those lands were taken? People are bidding on my property and I'm looking at it and I feel myself, because I can't defend what you don't have evidence to. So it was a planned thing. The evidence was taken? There's no evidence, because you came back, they've moved your load out of the house. And you can't see any piece, nothing. Your wristwatches, your awards, your pictures with presidents, everything I got as Emeka Ike was gone. It was just that box I went to America with. So connecting with is very, very easy for me, because you go through a lot of resilience, bottled up emotions, anger, confusion, misconstrued truths, making you feel manipulation, and you never know where it's coming from. Sometimes you want to please this person for the other person, but you don't even know that she's actually manipulating you. So I feel sorry for young men like you, especially. I don't know if you're married. I was asking someone at Aminu Kano airport yesterday. I just came through Saudi Arabia last night. I'm like, I'm sorry for the young men like you that are not married, because the narrative out there is that it's all about the money. And when they come, they don't like you for nothing. You're just an issue. And you must be popular, you must be rich, you must be a very strong banker, a successful man, to be a woman beater. No carpenter is on the social space. No bricklayer is a woman beater on the social space. You have to be successful. And there are people like Iyabo Ojo that are there to back them up and say, hey, yes, yes, yes. Kilode. Now, your experience as Iyabo Ojo might not be the same thing with that lady, because that could be a criminal. Anybody who interacts with assassins, gunmen, is a criminal, male or female. So we need to understand that the social space is polluted in Nigeria. I'm a resident in Germany. My family also lives in Nuremberg. You don't put everything out there. You just don't go on air and post anything. So when I hear people say, it's my right, your right to abuse me, to give me a wrong image, and sorry is all I get for it, somebody needs to regulate our social space. So you said sorry is all I get for it. Has she apologized? If it was deliberate, there's no apology coming, because there's a lot to cover for.
Man, I was hunted like a rabbit. Gunmen were coming to my house. Marksmen. Go to Magodo police post. You see my statements. Marksmen were in my house this afternoon. Oh, 6 men came to my house the other night. Oh, some men came with gun. Not jokes. Then I was after Segun Arinze because then as a human rights activist, I felt, well, they're coming for me because I'm fighting against them. It was a whole lot of manipulation. Have you gotten your school back? How can you get a school back? What's his name? The Minister of Aviation now. What's his name? That lawyer. Festus Keyamo. Festus Keyamo was to be my lawyer then. He was my lawyer before I became a government man. When he saw the damage, he said, bro, let me not use that word, and move on. Leave the school. It's messed up. Because this is a moral institution where you can be criticized or for being anything corrupt. Parents will pull their kids out. Where you can be maligned or anything being said about bad misbehavior, bad character, whatever shouldn't be mentioned around you as, So I couldn't save the school because parents were already pulling their kids out when the proprietors woke up on the same day I was on air. She sent the Prado Jeep that took me to the airport. And the driver came back. She asked, where is he? He said, our guy is on air. He said, okay, get me the assembly bell. And the students gathered and said, I'm shutting down. Get your parents to put you in another school. And it was like a burial scene. Teachers were crying because they don't know where to get the next job. Students were crying because they're going to miss their friends. They didn't plan for it. They weren't expecting it. Yeah. So it was so much of confusion. Then all I got was constant battery. I'm like, what? Kids, do I beat your mother? No, daddy. I built for you in Lagos. It wasn't nothing. Alawade, I built for her mother. In Isoko, 3-bedroom, I built. I trained you in school. I was in Yaba Tech. My friends, some of them are deans of faculty in Yaba, in Unilag and so many universities. I just took her there, give her admission. And I changed her life. Made her a teacher. Put her into school part-time. They said, this one is pregnant too. You don't feel like jam. I said, okay, yeah, that's why we're here. Drive any car you want. The Prado, the Touareg, any of the Infinity, any car you want, just have fun. You're a big man's wife. And that's all I got for it. Because I was investing on someone who wasn't investing in me. So you just keep loving, but you don't know if you're really loved in return. So that's the mistake we make as young people. We have found, I'm a babe, sweet babe, man. It's about getting the girl. But if not talked about your security, does she like you? So that's just it. So no apologies. She's hiding, running up and down. If you saw my post last week, I was like, okay, fine. Someone said it was I saw a post last week. He said, Emeka is having fun now after his ex with a new South African wife and that and that and that. After he divorced her. I didn't divorce her. I went to make my claim. I didn't divorce. She went to divorce herself. She said, Governor, George, please divorce me. I have to go. I said, Kilo Day, where are you going? I was on my knees. Felix Duke was on his knees. My sisters were on their knees in court. The people that came with her to court were on their knees. Are you okay? What's wrong with you? We didn't understand what was going on in her psychology. But she was so restless. And if you read that, I was always saying she looks. So when you're a lady and you're dealing with gunmen, it gets to a point when they take over from you. So you feel like it's not entirely her fault? She was being controlled. Her fault because she got herself into that corner. I wasn't working with people who take her life. So the moment I start doing that, she know that something could twist. You understand me? Yeah. So it's a whole lot of confusion out there. Even as it is right now, 10 years she's been out of my house. And then last year she came, boom, when I was in Germany, I just went to arrange my kids' papers so they can move on. I shut down my stardom. Like I told you, depression made me, I shut down. Like I had to focus on my family. I noticed a lot of lapses. I said, okay, man, forget the stardom stuff right now. Yeah. The kids. Okay. I was able to bring them out of depression and build them
But right now she's in their possession. I don't know where else they are. I can't see my kids for 2 years. They are hiding from me. Their phone switched off. All right. I don't know. So it's a world we are finding ourselves. Yeah. But we know that God will see us through. láti lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ náà rúràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ìtòkan ètò kan tó ń bọ̀ lọ́nà lágbo òṣèré. bẹ́ẹ̀ ni lágbo òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa. lágbo òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀. ẹ wò ó ìgbà tuntun bá bàyè ní ṣe bá lẹ gbọmígbọmí ọkàn tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé. fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 0703-822-6160 0703-822-6160 lágbo òṣèré ẹ má mí sí ẹ. Adé lórúkọ mi gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bí ẹni mowó ẹ ti mọ̀ mí lánàá kó tó dé ní.